alawe eyan ma be olohun lori abosi to so pe on se lewo fura awon gan won tun ma wa be olohun pe ko ba sabosi so ba mu so ba la kaye mu eyan gbe wa kotu o wa de kotu oni kini problem re kile fapo oni adaju e gbo tenu mi o se ro mo ko ni lori buruku ni ha ri ni kotu ni mu se boyen n to ba sele ni ko salaye oni odun ke ware ti mo tin le pa re ki mo fe baye eje ni owo pe ko wa gba fun mi lo je ngbe wa kotu dako se ma pe adajo gora pejo ti yo kiloku usage ni oko lu were wo kotu o oni n to mu ngbe eyan wa ni pe gbogbo bo n se sa lati daye re to fo laye o se ni je n ba ti eje ni mo wa gba sodo yin se o jamaa oma mi pari ni police college awansi pati anjo so bara won mu eyan lo fun eko lori abo olu to je pe ko si gba ti o le riku e ohun awon ti won le ki tawo emi ati esin mi awon damo toro ni uniform o won damo mo won yan ladajo pe won bura fun yan ladajo won n pa malubi mewa won ni nwe anabi ko to lo na ni ti so baun jamaa tin tan wi awati be lohun ko ma fi adewo nu esin fun wa ati be tori ewe ko le ijabo leyin re wallahi sugbon o awo sinu en ti o yin oke koja nta nabi so a si ni lo re ani oke asini lore jamaa adajo to je pe to ba je pe ru eli se sadajo in to fe so e ba le se sadajo oyo ka si ore be olon fe tun se odajo abosi foyan oni wo fun ni ewon odun 25 on ton jona siri o wa ni oma 45 se mo pe en to bo lo nfe simi bo lo nfe je ngoma bo lo nfe won ti on ti ba pari ogbo ye ku ti tolorun ba pe ki o ku ko to bode nbe o ko skill of kini gbadun le aye mo le nkan wa pe ko buru won yan je ni gbogbo ti ri won se fun won fi risk ole fun gbogbo ba ti ba jade ko wa fe ma won se pe ku se se man time bi en se ajo abusi simi adajo wa ni won ma mu lo o wa nawo kilo fe so lo loro tun fe so e won binu the court ni sele won won ni abi omo tun mejo tin da fun ni nu won sele won n ke o so be tori pe elewon gangan lo ni ma lo ewon ni sele won ah so mo ni adajo ni the chief judge ah elewon e mo para e jo so temi ele yan boni ah oni se mo pe le lo de ma la gba te ti wa npo yi se mo pe le je nta ma akad number yin se mo pe lowo on to le wa se mo pe lo re ma se mo pe le da lo oja se mo pe le se bayi e se bayi se bayi se bayi e wa wo nu te ti we won te tun be lohun ke mo ko le won tin ohun ro yori pe oro re ro'in adaran je ladajo o wa huwa mas'ulun an ra'iyati ninu afrika ke se lu ebo dawran ko ni kwana en karale ile n lo bi fabricas gbogbo n to lu nbe gan ko fe pe plot o n ton ke to se muslimi gan mo sa n fa lo fa gan gan ngbo pe mo baba ti an tale fun ti kutan omo baba ti won nile ama ti dagba won sa lo ba pastor le ni na dodo re oni ki le nfe na oda awon ti mo pon ba awon ti tale awon ma won ba n so ba n to to sugbo ko fa awon ni 10 acres ko ko awon mo ti e pare ni
ilu yi awon o pin mara awon lowo nkan kan gba o oni in ro pe ori yin pe so won so fun aba yin abun ora le won sa fa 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 ba nkan se mu abodinu na ba sa ife pe e ba ni kan se e wa lo ri loya mo do loya se e luwo television case awon oluwo sugbon ti le ba bo si awon o fun ni 50 cars o se yin ko se wa la loya ba gba odo court ba la wo gbe si ojo court ore re o lo badajo pe ah gbon ta le da lori oro yi o ni pe bu na ma yo se jeja o na ko si kobo to won gba lowo won 50 acres ni afẹ fun be won sa so loya ba kore re logbon e rogbon ta le da ile yen gan iwo gan need e ore mi n so badajo ba won enje odajo o gan need e je ki n gbe oloko lo wo be ah bi wa oke gan gangan o wa ku ose ti won odajo adajo ti rale adajo se ti odajo ohun ti san wo le won yo 50 acres fun lawyer won o si ti de court e jo kun kini an fe da ro'in e so fun adajo anta ra'in adaran je ni o gbogbo kesisi pata to ba gba waju eyan koja te eyan fe da won bi lere ko kan jogbe le kiyama kilo sombe kilo gba nbe kini afo oro pati nbe ni rona ra'in adaran je ni wo musuna ra'iyati won bi obo lo se manager won yan awon kankan be to so wa po nu ilu ifokanbalẹ ka gbegbe si ayelafia o so ati musulumi ati ẹni pe kristiani o so won papọ te malawo o so wa papọ awon kankan be to so wa papọ in to so wa papọ ka jo gbegbe si ayelafia kẹni ko ma dalafia lomi laamu mo ti wa mo wipe awon ti nbe nu oko yi pastors ni wa sunday bo so mo pe nlo sin ni mo ti ari pe Sulaymon le mi nje mo wa ma ma da won duo lai nidi iwe oko won pe dafa se se wa oke nkan lati fi delay pe olobu ku te je ibe nkan ni ani o ti pe si Islam ibe o nlo attack alafia lu iwo to je sunday na o ti ra won afati nbo jima jima ni nlo in delay won de bi pe swala ngo ba di quarter to 4 lawon yoku na nbe no mo so fi pe won ko Mr. Agbaje soke won ko Alaji Agbaje isale nibi viku kini kan nbe nibi kini kan isan so kan tan kan tan e fi le ro'in o bi olere te ba wa di fi anabi fi fo awujo wa mo pe emi o megbe wa o ko si egbe nu ti mo mu wa iwa ti an lo o si mo pe an lo o ni sai la meji o ti ana lo nse lo alawun yan tun wa si jima won ran wa pe lo gbon ti an fe so jima ibada ta nabi ne mbe wa jima to se bi se ni ko se o salu wala o kiro se nkan to ba jima yi ti edi jima ti nbo olorun amaleke ma ko nkan le fun lese wa ziyar tharatat ayyam won to wa olorun tun mo to fun ni ojo meta extra kun wo tun ko kan saturday to n tele wo tun ko kan ni sunday re wo tun ko kan ni mo o da di tuesday tin bo lon ko lo jimi ati yan wa nbe o ti edi jimi ti wa jo won apese fun ni airin ori omo mi wa wo tun ko kan saturday jo mesan sunday jo mewa monday jo mokela o di tuesday baba is to say na tun ni ti eyan ba gwa di fi ye aye alaye lona o di eyan ni ba da si in ti en ba ye da soro elomi eyan da si pe won obi un ni mo yo ran lorun jama won kan gbe oro kan wa awon o si joko ti gbogbo di ojo na o si lo jama o si fe lo fun yawo ni nkan le bo ni o se ni warona ramu
oju okan la pe ah o ma ti pe magribi o ki ma fe mu lo le bayi ni sin sili aye le yan gbe un ani bo giri mi o ba lanu awon e o tun ma ki papa bo be pe ah o ye ki nko bo de nbi be alaji gugu aye wa ni bi se bendi keu ni bendi oja se ti e gbo si alaji aye ayo ko meji ah ibinu oja ni lajo wa ah se mo ko sole ma baye si obe obere run o sole lo si e ko gbo me to graduate ko ti ko ti se tori senu won ah kini a ma tell a tell a tell iyawo re ko mo bi owa o mo re ko mo bi owa o jama sadi fi eleyi le yan ka o wa ma ma ke o re o so da mo ogun an ti wa ke ti won me si lo lola ka fo mo bi lo mo ke pe an wo ni to soro mi lai da e fan ka ke lu ki le tun gbo o olo tun sele ka fo opo mo ke o kale wi pe ah ilu tutu eru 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 po eru ai ko meun wali imam al-azam imam ru'in imam badake sere le ya ni je le lori o pe ah ani tin se lo mi lo ni se pe wallahi akimo de imam badake gbo so gba lafo te ba eno ti dagbara baba eno awon eno to le je meleji ohun eno te ba ri eno ti dagbara baba ah wallahi governor kon kan wa ah won la won agbo sudan wo ni ru wo demain c'est ti en ba bi emi ati wi pe sa man tan se ta ba ti gbadi ifiye ka so pe nam ati ro imam se ro in en to he di bi o tin se dafelases lodo ojoba ro safety kini kan ro in adaraje ni bo se ripe dafla says on di meji ko ya o won ni kan jure lasan ve jure lasan efe because in ya jade titi ola ta pe te nti joba so e gbo en ti joba nse la ilaha illallah ni maye ka aye yara duwa nani to tun yo nkan kan ko nbi ewu epo awon le ko so yi pe sepo yara duwa de fera ilu fi je pe ti president ba ti yoran lorun ara re o n se daada atolohun toran o n ko ni o ba sharo se o n ko ni o do loju ona ina nu buari nu ayi na na ni ni tun bo loju ti kokan mo to ba ti 40 e mo o n kalu ko mo 40 e sugbon ta lo ti iri ti e fo ibi an aru tan pa ni e e wa so fun awon ti won dari wa wi pe gbogbo wa la mo pe ko si en to fe wonu olohun pe eyan re o si ni lakai won wa bi pe to ba ku laye se bi na lo fe wo ko wa ni bo le se ma ko si ko si e wa ba nso fun ni pari pari wi pe a n to bo ni o ka fi riwaya imam wa ash-shafi'i ti gba lo to fa ibnu shihab zuhuri ka mu wa afa ibnu shi'abi won se sin ala fi njo kan bi won se se afa lukan pe ko wa si asoroke afa wa debe al walid ibn al malik oni present journal lon oni edakun afa wa inu mi ti edun pe e je pe wa se ri hadith kan be tin de mi na laamu e ma wo nta nso ko si bi ijobo o se yan afa labosi ti ijobo oni mo pa labosi ni ko si sugbon mo nabi adam ngba mi i aburu ma ti alorun ta ba ti ri wi pe apo ta nse iyo olorun si koja pe ni ko ri enikan ni pe iba jo wo ni iko alero ma keu mi a ka fo osore o bo se ba ma ke na lo ni won mo wa saida afu ni li ko fun fine ta ma ke una ba ti wa se ma ko si sogbon ah won baba wa ni opolo won ni eni abalajo wallahi juju laju ama ke ona to ti advance afa ko won sita ama ti jana ma won lo to ma jari pa afa nse ona ni ba ke o kan ta afa nse ti oda wallahi won ni fi afa to na na ti ni ti na tan na ti create ka fa no ba yo wa di gba mi lojo ki n gbo lerun
afa ni mo ni di bere kan ti mo fe bi ti petipe hadith kan be ti awon afa bi egbe ina ni mo wa ka fun wa ni presidential office bi yo ma si ti de tin ba ti ka tan bayi a ko wo fun a ko nkan kan fun tori pe o mo nfi alokan bale ni o je ki eru o mo ba wa mo afa ni kini hadith na o won ni adu san so yi pe inna allah ta'ala idha stara'a 'abdan lil khalifa إذا استرى عبدا للخليفة كتب له الحسنات ولم يكتب السيئات وني النبي صلى الله عليه وسلم قال أمولا تلوم باتي في أماني كسر يويد وفي سولور يلو وفي سولور استيتي وهو أقول أنت في سولور يو كتب له الحسنات يجوان باتي نيا لولوري لولو أصفان ملكا يقول بوداراتي باتي نسي أما باقولي ولم يكتب له سيئات e gboro kaida fun ma o tori wi pe o tin sise lu o tin keta fun e gbo so to ni won o kese fa wa ma bayi nisin so dada ni kaloku ti anko afabu shabi wa duri ko do wi pe la ilaha illallah kemp kemp iro le le yo se ma ni te je ro ni eni kan bi annabi olon ni oba ni ohun to wa ladajo ona ni annabi daud egbon to lo nso fun o wa kaya fun olon pe ya daud ere daud inna ja'alnaka khalifatan fil ard iwo ko yanre si olori laye o wale awala si odibe asi ola nabi asi oloba atun wa si ole ntin dajo fahkum bayna an-nas bil haqq ododo ni o ma fi to la ni awon eyan o ma fi bi kankan o tori pe iwo la bi kato bi won wala tattabi al hawa ma ta lafa nu fa yudhillaka an sabilillah olon san so bu won mun suri di annabi to lon wa so bayi fun ni o wa fi eyi se olori ni para ti present your down present ti re niyan o ni ha gbogbo awa ti andi olori emi ni oro ti mo fe so won ma ba nka fun kaluku o bí Sulaymon náà tún bá ń sọ náà lórí mímbàrí tí ẹ náà lónìí ó iná náà sàlàyé gùrù náà àndínì náà gbogbo àwọn olórí kalọ̀ sí ti wálẹ̀ àwọn ọgọ̀rọ̀ tí ó máa ń súnmọ́ wa lórí ọ̀rọ̀ ẹ̀sìn tá a bá mú lọ́dọ̀ ọlọ́run àwọn tí ó máa fẹ̀sìn wa gbá wa ni a láti ẹjọ́ èmi tí ń ṣe tó wù mí lọ tí ẹ bá ṣe tí mo bọ́lẹ̀ lórí nìsín kọ́dà èmi ga ẹnu ẹni tí ń sọ̀rọ̀ ìgá mọ̀ pé wọ́n ṣe nǹkan mí gbá mi tí ó mọ̀ pé níbo mo fẹ́ gbélé gbá wájú ọlọ́run níbo ló gbé wá sí ẹ̀wù lẹ̀kọ́ fún ọ ni ìka làwọn èèyàn o ń pè máa lọ sọ fún olórí bá wọn kí lọ á kú mọ̀ fún yàn ẹ̀dọ́ wọ́n lé èèyàn bẹ lórílẹ̀ ọlọ́run wọn ò kọ́ aburú fún mọ́ wọ́n sílẹ̀kùn aburú fún nù nítorí ntẹ́yìn fẹ́ gbà lọ́wọ́ wọn ìdán àti ikú olórí olórí àìdọ́dọ́ baálé àìdọ́dọ́ ìyàwó ilé àìdọ́dọ́ ọmọ àìdọ́dọ́ ọmọ ọ̀dọ̀ ànábì sọ̀rọ̀ sọ́rọ̀ mọ̀súlíyàn láwá lélẹ́yìn jẹ́mọ́ èmi ti wá gbọ́ yé báyìí sẹ́ẹ̀kẹ́ ìbú ìjọba wa tọ́ sí mi náà torí pé mi kọ́ ni wọ́n bì èyí tó pín àná so pín ohun kálukú náà ní mi ànábì náà ni ẹjẹ́ á máa tẹ̀lé bọ́ ká fi wá gbọ́ tó pín ohun kálukú wa náà ká ẹ mà wí pé kí lọ fà táwọn èèyàn ò fi kẹ́kọ̀ọ́ mọ́ lára àwọn tí ń kú tí ń sì ń bá wọn débi wọn ti ń sin wọn kí lọ fà òkú náà ní ẹ̀ ń gbé sáré àlẹ́ àwọn yóò tún máa rìkọ́ọ̀dù fóònù mi tún ríngì ayé màá ṣe màá tó sọ̀rọ̀ ayé màá ṣe kí n tó sọ̀rọ̀ náà náà lè ṣe ríngì tó ibẹ̀ náà ló ti gbé kí lẹ ẹ́ láyé àbáyàn àtàlẹ̀ 50 million naira yọ́ mọ̀ fi 2.5 lọ́wọ́ orí wọn lọ dàrú torí ní bí ṣe ti sùkùn lọ ẹ wò lórí eléyìí wà ẹ wò mo ti pààyàn nítorí 5,000 o ní bí ṣe ti sùkùn lọ 5,000 mo ti pààyàn nítorí 5,000 o wọ́n sì sùkùn lọ kí ló fà tá a fi rí báwọn ẹ sẹ́ni pé jẹ̀mọ́ sáré bí ṣe mú lọ́tà kò sí mọlọta o gbogbo ń tẹ́ ń pè lórí ayé kì í ṣe ń tẹ́yàn mọ́ bínú ẹ̀ lára ẹlòmí torí pé ń tẹ́yàn ọ̀bà nílọ́run
in ti o ba ni laye won a bi lorun en to ti wa ni laye ti won si bi lorun se be ka ma kanu re ka ma kanu ra ka ma kanu re ki tu fa fa ka ma binu ara wa olorun da ko mo wa du inshallah rahman ibn radi tes waju fi suwat qadma in kana fi baqiya alhamdulillah الحمد لله الذي خلق السماوات والأرض وجعل الظلمات والنور ثم الذين كفروا بربهم يعدلون وصلاة الله وسلامه على أشرف المرسلين نبينا محمد اللهم ربنا صل وسلم وبارك عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا أما بعد أمة الإسلام أوصيكم ونفسي بتقوى الله هذه وصية ربنا للأولين والآخرين قال الله تعالى يا أيها الناس اتقوا ربكم إن زلزلة الساعة شيء عظيم يوم ترونها تذهل كل مرضعة عما أرضعت وتضع كل ذات حمل حملها وترى الناس سكارى وما هم بسكارى ولكن عذاب الله شديد أمة الإسلام هذا النبي نبي آخر الزمان نبي هادي الأمة إلى رضوان الله سبحانه وتعالى قد تركنا على محجة بيضاء نقية ووكلنا بأمانة كبيرة جسيمة وما ترك لنا شيئا في سعادتنا إلا وقد استحثنا عليه ومن ذلكم ما جاء في الصحيحين من حديث عبد الله بن عمر رضي الله تعالى عنهما وأرضاهما كذلك جاء من حديث أنس بن مالك وأخرج هذا الحديث غير الإمام البخاري والإمام مسلم في كتبهم بل رحم الله الجميع رحمة واسعة وإن رسول الله صلى الله عليه وسلم قد أرشدنا إلى خير كبير وأفهمنا ما يشغلنا عما لا يعنينا في أمور ديننا وأخبرنا أن على كل واحد منا مسؤولية كبيرة يسأل عنها أمام ربه يوم القيامة كيف لا كان رسول الله صلى الله عليه وسلم يخطب الناس على المنبر فقال ألا فكلكم راع وكلكم مسؤول عن رعيته والإمام الأعظم الذي يكون على الناس راع وهو مسؤول عن رعيته وفي رواية والأمير الذي يكون على الناس راع وهو مسؤول عن رعيته والرجل على أهل بيته وفي رواية والرجل في أهل بيته راع وهو مسؤول عن رعيته أمة الإسلام كذلك تمادى رسول الله صلى الله عليه وسلم في بيان هذه المسؤوليات فقال والمرأة على بيت زوجها وفي رواية في بيت زوجها راعية وهي مسؤولة عن رعيتها والخادم على مال سيدي والخادم في رواية في مال سيدي راع وهو مسؤول عن رعيته وفي رواية والرجل في مال أبي والرجل على مال أبي راع وهو مسؤول عن رعيته لكن لهذا الحديث زيادة لطيفة رائعة وهذا من حديث أنس بن مالك رضي الله تعالى عنه أخرجه ابن عدي كما أخرجه من الطبراني في معجم الأوسط بإسناد حسن فلما قال رسول الله صلى الله عليه وسلم والمرأة راعية والمرأة على بيت زوجها أو المرأة في بيت زوجها راعية وهي مسؤولة عن رعيتها والخادم في مال سيده راع وهو مسؤول عن رعيته أو والخادم على مال سيده راع وهو مسؤول عن رعيته هلا فكلكم راع وكلكم مسؤول عن رعيته ثم ختم رسول الله صلى الله عليه وسلم خطبته بقوله فأعدوا للمسألة جوابا بارك الله لي ولكم في القرآن والسنة ونفعني الله وإياكم بما فيما من الذكر الحكيم أقول ما تسمعون أستغفر الله العظيم لي ولكم فاستغفروه إنه هو الغفور الرحيم الحمد لله وكفى وصلاة الله وسلامه على عباده الذين اصطفى
ummatan islam allah subhanahu wa ta'ala amarna bi taqwa wa annaha wiqayatun lana min adhabillah wa min ghadabi qala allah ta'ala ya ayyuhalladhina amanu ittaqullaha haqqa tuqati wa la tamutunna illa wa antum muslimun ummatan islam أغلق رسول الله صلى الله عليه وسلم على وجوهنا جميعا أبواب الغيبة فكل من علم أن عليه مسؤولية أمام ربه بما وكله الله سبحانه وتعالى به إياه في هذه الحياة الدنيا فإنه لا يعتني بما لا يعنيه بل يكون مقبلا على أمور آخرتي هكذا قسم رسول الله صلى الله عليه وسلم هذه المسؤولية على كل فرد من أفراد هذه الأمة من الإمام الأكبر ومن دونه ومن دونه ومن دونه حتى إلى من لم يكن له ولد ولا مال وإنما هو راع على جوارحه كل هذه سنأتي إلى شريعة إن شاء الله تعالى إن كان في العمر بقية ونسأل الله الذي لا إله إلا هو أن يجعلنا وإياكم ممن يستمعون القول فيتبعون أحسنه اللهم ربنا عز لسمع المسلمين اللهم ربنا عز لسمع المسلمين اللهم ربنا عز لسمع المسلمين ودمر أعداءك أعداء الدين اللهم ربنا دمر أعداءك أعداء الدين اللهم من أراد بنا وبديننا وبكتابك وبسنة نبيك بسوء اللهم ربنا عرض الفتن وجل كده في نحري وجل يتمنى الموت ولا يستجاب له اللهم ربنا انتكم لعبادك المستضعفين من المؤمنين والمؤمنات في كل مكان وانصر المجاهدين في سبيلك حقا في سائر الأوطان اللهم ربنا لا تولي علينا شرارنا اللهم ربنا لا تولي علينا شرارنا اللهم ربنا لا تولي علينا شرارنا اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار أمتنا واعلموا أن ربنا سبحانه وتعالى أمرنا جميعا بأمر بدأ فيه بنفسه وثنى بملائكته وثلث بنا قال الله سبحانه وتسامى إن الله ملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما صلوا على نبيكم الصادق المصدوق المبعوث رحمة للعالمين القائل في مقولة صحيحة ثابتة من صلى علي صلاة صلى الله عليه بعشرة اللهم ربنا صلي وسلم وبارك على هذا النبي الكريم خاتم الأنبياء خليل الرحمن اللهم ربنا صلي وسلم وبارك عليه وعلى آله وصحبه وسلم تسليما.